Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Lónìí a máa sọ nípa aṣọ tí àwọn Yorùbá máa ń wọ̀, pàápàá láyé àtijọ́ káwọn òyìnbó tó dé, nígbà táwọn òyìnbó wà pẹ̀lú wa, àti àwọn aṣọ tí à ń wọ̀ lẹ́yìn tí a gbòmìnira táwọn òyìnbó lọ. Ní ti àwọn ọkùnrin, a rí dàsíkí, bùbá àbí ṣàpárá. Àwọn mẹ́ta yìí jẹ́ bí aṣọ àwọ̀tẹ́lẹ̀. Lẹ́yìn èyí a rí bí gbáríyẹ̀, bí agbádá, bí kéèyàn wọ dàsíkí àbí gbáríyẹ̀ tán kó tún fi aṣọ míì pakájà lé lórí, àbí dàńdógó baba aṣọ fúnra rẹ̀. Gbogbo àwọn eléyìí ni aṣọ tọkùnrin. Wọ́n á sábà máa wá níbi sányán, bí àlárì, bí ẹ̀tù. Aṣọ òkè ni wọ́n sábà máa ń jẹ́ láyé ìgbà náà. Aṣọ òkè, damask àti àrán ni àwọn bàbá wa láyé ìgbà ni wọ́n sábà máa ń wọ̀. Oríṣiríṣi ṣòkòtò náà wọ́n sì máa ń wọ̀ sí o. Kẹ̀m̀bẹ́ wà ńbẹ̀, sọ́ọ́rọ́ ńbẹ̀, gbánu náà wà ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí wọ́n lóríṣiríṣi fìlà, bí gọ̀bì, bí abetí ajá àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ. Ìmúra àwọn bàbá wa láyé ijọ́un á sábà máa jẹ́ bí mẹ́ta tàbí mẹ́rin. Ẹni bá wọ mẹ́ta bí ni kéèyàn wọ dàsíkí, ṣòkòtò àti fìlà. Ṣùgbọ́n nígbà míì wọ́n wọ dàsíkí àbí kán wọ bùbá, wọ́n gbàgbádá lé, wọ́n wọ ṣòkòtò, wọ́n sì tún dé fìlà wọn, a mọ̀ pé mẹ́rin lọ́pọ̀. Ní ti àwọn ìyá wa láyé ọjọ́un, mẹ́rin tí wọ́n á mọ̀ pé ṣágílítí. Wọ́n wọ bùbá, wọ́n ró ìró, wọ́n wé gèlè, wọ́n sì tún mú ìpèlé sí. Ṣé bá sì wá rí ní ọ̀pọ̀ ìgbà oríṣiríṣi làwọn aṣọ titi wọn náà. Àwọn náà a máa lo àlárì, wọ́n á máa lo sányán, wọ́n á máa lo ẹ̀tù, wọ́n á máa lo ìgbà tó yá ojú tún là níbi tí wọ́n tún wọ léèsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Títí àwọn kan gan á máa wọ sáfẹ́ẹ̀tì. Ìgbà míì wọ́n fi bùbá léèsì sókè, wọ́n fi ìró sányán sí lábẹ́. Ṣé ẹ mọ̀ pé bóbìnrin ṣe jẹ́, wọ́n lè tiraka láti ṣe lóríṣiríṣi. Ṣẹ́yìn náà wá rí báyìí pé àṣà Yorùbá rẹwà gidi láti ilẹ̀. Ṣé ẹ rí gbogbo àṣà, gbogbo ìmúra wa tó jọjú ní gbèsè tó dúró déédéé. Fọ́nrán wa tí ó tẹ̀lé léyìí á máa yànnàná ìkọ̀ọ̀kan lára àwọn aṣọ yìí àti bí a ti ṣe ń wọ̀ lóde òní. Ẹ kú ojú lọ́nà o, ẹ máa bá wa kálọ. Ẹ má sì gbàgbé láti nífẹ̀ẹ́ wa, kẹ́ bá wa dá sí nǹkan tẹ́yin náà bá túmọ̀ nípa àṣà àti oge Yorùbá. Kẹ́ bá wa fi sínú comment section kí gbogbo wa lè jọ ṣe ká jọ gbé àṣà Yorùbá lárugẹ.